ta o sa gbọ na ma sha Allah bi pe awon Olorun ke yin kan le fun awi dada ara ko la se ma bi yin ke yin kan le fun gbogbo Islam yan ya Ara ko la se jara me. Kanaka jamu sa wali wa lakum
Chairman of youth.